àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Gbogbo wa ni a mọ àwọn ọjọ́ ọ̀sẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá bá bẹ̀rẹ̀ pé kí ni Thursday ní èdè Yorùbá, kí ni Thursday lédè Yorùbá, ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Ẹ fi sábàlá rí wí sí. Kí ni Sunday ní èdè Yorùbá, ṣé ẹ mọ̀? Ẹ fi sábàlá rí wí sí. Àwọn ọjọ́ yìí ni ọjọ́ ọ̀sẹ̀ kejì tí à ń lò ní ilẹ̀ Yorùbá. Mi ò mọ àtìgbà tí a ti bẹ̀rẹ̀ sí ní lò. Bóyá kí àwọn òyìnbó tó dé ni, àbí ìgbà táwọn òyìnbó dé tí wọ́n wá sáàrin wa ni a bẹ̀rẹ̀ sí ní lò. Mi ò mọ̀. Bí ẹ bá mọ̀, ẹ dákun ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Ọjọ́ Sunday òun ni ọjọ́ àìkú. Ọjọ́ Monday òun ni ọjọ́ ajé. Ọjọ́ Tuesday òun ni ọjọ́ ìṣẹ́gun. Ọjọ́ Wednesday òun ni ọjọ́rú. Ọjọ́ Thursday òun ni ọjọ́bọ̀. Ọjọ́ Friday òun ni ọjọ́ ẹtì. Ọjọ́ Saturday òun ni ọjọ́ àbámẹ́ta. Ó pé ọjọ́ méje nínú ọ̀sẹ̀. Òun ló gbajúmọ̀ tí à ń lò ní òní yìí. Ẹ jẹ́ ká wá gbé àwọn ọjọ́ yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò ní ọ̀kọ̀ọ̀kan. Ṣé rí ọjọ́ ajé? Ọjọ́ ajé ó jẹ́ ọjọ́ tó jẹ́ wípé ó dára láti bẹ̀rẹ̀ òwò. Èèyàn fẹ́ máa tajà, èèyàn fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ tí èèyàn bẹ̀rẹ̀ nǹkan rere yẹn nìyẹn. Bóyá èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́lé, ọjọ́ ajé ó dáa fún. Èèyàn fẹ́ ṣe ìgbéyàwó, ọjọ́ ajé ó dáa fún. Èyí tó jẹ́ wípé gbogbo èèyàn nísìn ọjọ́ àbámẹ́ta ni wọ́n ń ṣe ìgbéyàwó. Ọjọ́ ajé náà, ọjọ́ ajé ó dáa fún ìgbéyàwó ní ṣíṣe. Bí èèyàn bá fẹ́ ṣe, èèyàn fẹ́ pe àpéjọ nǹkan rere tí èèyàn bá fẹ́ ṣe ṣá, tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ òwò, ọjọ́ ajé ó dáa fún. Ọjọ́ ìṣẹ́gun ní tiẹ̀ ó dára tí èèyàn bá fẹ́ dáwọ́lé nǹkan líle. Ayé àtijọ́ tó jẹ́ wípé wọ́n máa ń ja ogun. Ọjọ́ ìṣẹ́gun yìí ni wọ́n sábà máa ń ṣẹ́gun. Ìyàwó kò dára láti gbéyàwó ní ọjọ́ ìṣẹ́gun yìí. Ṣùgbọ́n nǹkan líle tí èèyàn bá dáwọ́lé, ọjọ́ ìṣẹ́gun ni a gbàgbọ́ wípé ọjọ́ yìí o, èèyàn máa ṣẹ́gun. Kò sí bí nǹkan náà, kò sí bó ṣe lè le tó, kò sí bó ṣe lè burú tó, èèyàn máa ṣẹ́gun ní ṣáá. Èèyàn máa ṣẹ́gun. Kò ní pé kí èèyàn máa lọ máa ṣe jàgídíjàgan o. Ọjọ́rú ń tiẹ̀, wọn kì í fi ń ṣe nǹkan pàtàkì, pàápàá jùlọ láti gbéyàwó. Nǹkan rere tí èèyàn bá fẹ́ ṣe, ọjọ́rú kò dáa fún. Torí wọ́n gbàgbọ́ wípé ọjọ́ yìí kò sí bí nǹkan tí èèyàn ń ṣe, kò sí bó ṣe lè dùn tó, kò sí bí ọjọ́ iwájú rẹ̀ ṣe lè dáa tó. Tí èèyàn bá ṣe ní ọjọ́rú, wọ́n ní yóò dá nǹkan òun, yóò padà dàrú ní lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ìdí nìyí tí ọjọ́ yìí tí wọ́n fi ń yẹra fún láti fi ṣe àwọn nǹkan pàtàkì tí ó mú èèyàn tẹ̀síwájú. Ọjọ́bọ̀ náà, ó náà dára láti fi ṣe nǹkan gidi. Tí èèyàn bá fẹ́ gbéyàwó, èèyàn lè gbéyàwó ní ọjọ́bọ̀, èèyàn lè gbéyàwó lọ́jọ́bọ̀. Àárín àwọn ọ̀sẹ̀ náà bí ọjọ́bọ̀ yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò lò láti fi gbéyàwó mọ́. Torí pé kí ni? Torí iṣẹ́ ìjọba tó ti gbalé, tó ti gbàtà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ní àwọn tá pè náà wọ́n ti lọ síbi iṣẹ́, tí wọ́n wà fi ibi iṣẹ́ wọn lẹ̀ wọ́n wá ni. Fún ìdí èyí, wọ́n máa ń lo ọjọ́ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á wà ní, wọ́n máa sinmi, àti tó jẹ́ kó máa jẹ́ ọjọ́ ìsinmi tí wọ́n ní lọ sí ibi iṣẹ́. Ìyẹn ọjọ́ àbámẹ́ta ni ọ̀pọ̀lọpọ̀ sábà máa ń lò ní ayé òde òní láti fi ṣe ìgbéyàwó. Ọjọ́ ẹtì, ó ní ìgbà kan, ṣé ìgbà tí Olúbàdàn Kábíyèsí Ládọjà tí wọ́n fẹ́ jẹ kọ́ ni? Ọjọ́ tí àwọn kan tí wọ́n ní kí ló dé tí wọ́n ṣe fi sí ọjọ́ ẹtì. Ọjọ́ ẹtì òun ló dára fún oyè jíjẹ
òun ló dára fún oyè jíjẹ. Ó ní Ìbàdàn, ọjọ́ Ẹtì, gbogbo oyè tí wọ́n bá jẹ, ọjọ́ Ẹtì náà sábà máa fi sí. Ọjọ́ Ẹtì ni wọ́n máa fi sí. Ṣùgbọ́n lẹ́yìn pé oyè jíjẹ, mi ò rò bí nǹkan mìíràn tó wà tó jẹ́ pé wọ́n tó máa ń ṣe ní ọjọ́ Ẹtì. Ọjọ́ yẹn kì í ṣe nǹkan tí èèyàn máa ń bẹ̀rẹ̀ nǹkan tó ṣe pàtàkì ju nǹkan tó ṣe pàtàkì náà ni oyè jíjẹ o. Ṣùgbọ́n oyè jíjẹ yẹn nìkan náà ni nǹkan tó ṣe pàtàkì tí èèyàn lè fi ọjọ́ yìí tí èèyàn lè fi ṣe. Ọjọ́ àbámẹ́ta, ọjọ́ yìí, ọjọ́ burúkú ni o. Ní ọjọ́ yìí, wọn kì í ṣe nǹkan tó burú ní ọjọ́ yìí, pàápàá jùlọ bóyá ìsìnkú tàbí ìkóta òkú, wọn kì í ṣe ní ọjọ́ yìí. Kódà ní ọjọ́ yìí, bí òkú bá kú, àwọn bàbá wa wọ́n ó mú àkùkọ adìẹ, wọ́n á pa sí ẹnu ọ̀nà àbáwọlé ilé. Tí wọ́n bá pa tán, wọ́n wá ro ẹ̀jẹ̀ rẹ̀ sí ẹnu ọ̀nà àbáwọlé kí wọ́n tó sin òkú yẹn ní ọjọ́ àbámẹ́ta. Ìyẹn tó bá kú ní ọjọ́ àbámẹ́ta tí wọ́n sì fẹ́ sin ní ọjọ́ àbámẹ́ta yẹn. Ṣùgbọ́n láìṣẹ̀ yẹn, wọn ò gbọdọ̀ sin o. Bẹ́ẹ̀ sì ni wọn ò gbọdọ̀ kóta òkú ní ọjọ́ àbámẹ́ta. Ìdí rẹ̀ ni wípé wọ́n gbàgbọ́ wípé bí a bá sin òkú ní ọjọ́ àbámẹ́ta tàbí tí a kóta òkú ní ọjọ́ àbámẹ́ta, ọ̀fọ̀ mẹ́ta ni ó ṣẹ̀ nínú ilé tí wọ́n ti ṣerú nǹkan bẹ́ẹ̀. Ìyẹn ni pé bí ikú ọ̀wọ̀ọ̀wọ́ wọ́n lè máa kú tẹ̀léra wọn nínú ilé yìí. Ìyẹn tí wọ́n bá ṣerú rẹ̀ ní ọjọ́ àbámẹ́ta. Nǹkan ní ayé àtijọ́ nígbà àwọn bàbá wa, nǹkan tí wọ́n sábà máa ń ṣe fi ọjọ́ àbámẹ́ta yìí ṣe, òun ni wọ́n bá fẹ́ dìtẹ̀ rìkíṣí. Wọ́n bá fẹ́ dìtẹ̀ bí wọ́n ṣe gbàjọba lọ́wọ́ ẹnìkan, tàbí tí wọ́n ṣe rọ ẹnìkan lóyè, tàbí tí wọ́n sọ pé ẹni yìí ṣágbára rẹ̀ tí máa pọ̀ jù nílùú báyìí, bó la ṣe mú wálẹ̀, bó la ṣe mú balẹ̀, òun ni wọ́n máa wá. Ààrẹ rẹ̀ òun ni wọ́n máa sá ní ọjọ́ yìí. Kì í ṣe ọjọ́ tá máa ń ṣe nǹkan yìí. Ọjọ́ tẹ̀ òun ni wọ́n ka ọjọ́ yìí kan. Ọjọ́ àìkú. Àìkú òun ni ìbàlẹ̀ ọrọ̀. Àìkú ni baálé ọrọ̀. Ọjọ́ àìkú ó dára fún ohun gbogbo tí èèyàn bá fẹ́ ṣe ní rere. Ohun gbogbo ní dáadáa ló dáa fún. Fẹ́ ṣe ìgbéyàwó ni, fẹ́ ṣe ó fẹ́ ṣe ayẹyẹ orí kádún, ẹ fẹ́ ṣe ìrántí ọjọ́ ìgbéyàwó, ẹ fẹ́ ṣe ohun rere, ó wá ti kọ́ṣẹ́ tán, ó fẹ́ gba ìyọ̀ǹda lẹ́nu iṣẹ́, ìwọ náà fẹ́ dómìnira rẹ, ọjọ́ yìí ó dáa. Kò sí nǹkan tí ọjọ́ àìkú yìí tí kò dáa fún. Ẹ̀yin èèyàn wa, ọjọ́ wo ni ẹ̀yin fẹ́ràn jù nínú gbogbo àwọn ọjọ́ ọ̀sẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí, àti pé kí ni ẹ̀yin rí sọ lórí gbogbo àwọn àlàyé tí a ṣe. Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí bákan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.